bọ́tì ṣáṣá dẹni ọjọ́ tí ń lọ. wọ́n ní lọ tí kì í jẹ́ lábà kì í bà. ẹ mọ̀ sálà sí ara ní ibi ajẹ́ ibi ajẹ́ gbogbo ilé ìjọba tó wá síbẹ̀ á tó wọ lọ́wọ́ àmọ́ sí ọ̀nà aláwọ̀. A ní kí wọ́n ṣàdúrà fún mi. mi ṣàdúrà fún mi. Ọjà. Ṣàdúrà fún náà. Wọ́n máa fún wa. Ó máa mọ́wó fún ẹ. Ẹ̀rọ tí o ní ní à. Ó tó yà ní owó kan tó yẹ ní ìwọ. Ẹ̀gbọ́n ní sọ́ọ̀dù. Ó máa sọ ṣé ò ní ká sóògì. Wọ́n máa jò. Wọ́n máa ṣe ẹ̀fọn mọ́nà gba sáfíkẹ́tì. Ẹ̀fẹ̀ gbowó oṣù ń bẹ̀. Gbowó oṣù ń bẹ̀ ṣùgbọ́n. Ló ń gbùtọ̀ ẹran. Ìyẹn náà ni kẹ́ máa sọ. Ìtọ́ ẹran ẹ̀ náà ni kẹ́ máa sọ. Ẹ̀yin ò gbẹ́ràn. Ìwá ẹ̀kọ́ yé ṣẹ̀ nu ẹran. Ìwá ẹ̀kọ́ nu ẹran ẹran yàrá. Wọ́n ń dènà làkọ́fọ́.
Yes. Wọ́n pè ẹ́. Ìyàló náà á kú lọ́jà, èmi tú lọ́jà o. Àṣẹ. Olórí ẹni àlóró apẹ́ o. Àwọn olórí abẹ́rẹ́ àwọn afẹ́fẹ́ ìlú o. Àṣẹ. Ìtàgbé náà, bẹ́ẹ̀ni kú lọ náà o. Àṣẹ. Uyi ìtàgbé nígbà láwùjọ ilẹ̀ ẹni máa gbà o. Pàṣọ nínú wa máa ṣe ní ìwé rí wà tó. Àwọn àgbọ̀nsì ọgbọ́n lọ wọnú dé. Àgbọ̀ méjì ló wà nínú. Méjì ló máa ń kọ́kọ́ àwọn ọmọ bíi ìrọ́lẹ̀. Wọ́n lè jẹ́ ká àgbà rò fún àgbò àgbọ̀mọ̀. Olúyà.